Àkójọ ẹ̀rí Olódùmarè ojú wa tó wá dúdú tó dúpẹ́. Sẹ́ni ọdún bá láyé náà ní dúpẹ́. Adámọ́sọ̀ Olódùmarè gàre ìlú wa ti pọ́ ọmọ 61 ọdún kò sí máa rí fòmìnira wé fóyé kó wá wa. Àti ọjọ́ ní pẹ́ ìpàdé kì í jìnà láyé ń bí ọjọ́ náà ré bí àná táwọn akọni ilẹ̀ yìí kóra wọn jọ. Ó yẹ ká gbòmìnira kúrò lọ́wọ́ àwọn òyìnbó bìrìsìkò tí wọ́n kó wa ní papámọ́ra. Gbogbo wọn ló forí ìkòkò sọ́ọ́dún. Adániwáyé mú kíyànjú wọn ó jọ. Ọjọ́ kìíní oṣù kẹwàá ọdún 1940 ni wọ́n kéde òmìnira ọ̀hún. Agbòmìnira kúrò lọ́wọ́ àwọn bèrèsì kó tèwé tàgbà ló ń dunnú. Ariwo ayọ̀ gbàgbóró kan bá a bọ́ lọ́wọ́ àwọn òyìnbó amúnisìn. Ọ̀kùtóbà 1 1960 ni mò ń wí ń jàre fẹ́ni tí ò bá mọ̀. Látìgbà náà la ti ń ṣèjọba ara wa fúnra wa lórí ara wa. Onírúurú akọni ló ti darí wa nílẹ̀ yìí. Báàdìrá lágbádá látúró lógun. Bẹ̀rẹ̀ látòrí Tafawa Balewa títí tó fi dórí ọ̀gágun Muhammadu Buhari. Àtàlágbádá àtológun ìjọba wa di 16 tí ń kópa sílé. Lábẹ́ ìdarí àwọn ẹni 14 péré. Ṣùgbọ́n ṣá o, àti ìlà òṣèlú àti tológun, aṣọ tí wọ́n wọ̀ kọ́ ni kóbó bí èdè rere má ní gbàgbé tí kó wá wọ́n ṣe lórí àlefa lórílẹ̀-èdè. Bá a tí wọ́n ń ṣàyájọ́ òmìnira wa, ẹjẹ́ àwọ̀ ẹ̀yìn wò ká mọ bí a ti ń bọ̀ nílẹ̀ yìí. Ká gbójú wa sókè, káwo bí àárẹ̀ ojàre ká lè mọ bí a fẹ́ lọ. Lẹ́yìn ọdún 61 ilẹ̀ yìí, nǹkan móríyá múlùrọ̀rùn dùn gbé mélòó la ní. Òpópónà wa gbogbo kọ́ nígbà wo ló máa kúrò ní pàkúté ikú. Ta ló rántí omi ẹ̀rọ mọ́ nílẹ̀ yìí? Ìgbà wo la máa síwọ́ kíkó tilé wa tàfádójì gbòdògbò. Iná mọ̀nàmọ́ná ń kọ́ ẹ bá ní ṣé kó yé ṣe mọ̀nàmọ́ná. Kọ́lọ́pàá ó wà bí ọ̀rí aráàlú ní tòótọ́. Káyé fàṣọ ọba rẹ́ni jẹ. Nàìjíríà yìí ń dàgbà ó ń lọ́jọ́ lórí. Ẹjẹ́ apín gbogbo rẹ̀ kárí délé dóko. Àti lé 60 ọdún síbẹ̀. Àwọn òṣìṣẹ́ wa ò yé daṣẹ́ lẹ̀ nígbà gbogbo. Ẹjẹ́ aronú wò kó tó pẹ́. Kákòrò wa kúrò lóko ìṣèlú òṣèlú ìgbàlódé tá a bára wa wọ̀nyí. Ìgbà wo ni náírà owó ilẹ̀ yìí á níye lórí? Ju dọ́là ilẹ̀ Gẹ̀ẹ́sì lọ bíi tìgbà kan àná. Ẹ̀yin ọ̀dọ́ ilẹ̀ yìí o, etí yín mélòó kí lẹ fi gbọ́n? Ilẹ̀ yìí ń dàgbà ó ń lọ́jọ́ lórí. Bẹ́ẹ̀ kò sí nǹkan móríyá kan dàbí alára. Ẹja dira wa lẹ́yìn. Kákòkiri máa ń adániwáyé fi sínú wa. Káyàgò fún wa ipá oúnjẹ gidijagun òṣèlú. Lórúkọ Olúwa, ayé wa tòrò bí omi àfòwúrọ̀ bù. Àdùbí, mo dánu dúró ní iná o. Mo tún padà bọ̀ láìpẹ́. Bí wọ́n bá lọ pé ta ló ti ń kọ ní ewu yìí wí fún wa pé àbójú ẹ̀rí Olódùmarè lè mí yẹ o. Ọmọ ọba alálejò ọ̀run ló ní ẹ̀yà rẹ̀ lọ rèé wí fáyé gómìnira òtítọ́ ń bẹ nínú Jésù Kristi. Happy Independence to you all.